welcome to my YouTube channel. My name is Bello Ifeoluwa. Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ èdè Yorùbá pẹ̀lú Ifeoluwa. Níbí yìí ni a ti kọ́ wa ní èdè Yorùbá. Here we teach you Yoruba language, the culture, how to write Yoruba, how to speak Yoruba, and other things you need to know about Yoruba language. And in today's episode, we'll be going to time and season in Yoruba language. Time and season in Yoruba language. Ìgbà àti àkókò ní èdè Yorùbá. Time and season in Yoruba language. So today, time and season in Yoruba language. Morning. Morning. When they say morning, àárọ̀. Ní èdè Gẹ̀ẹ́sì wọ́n máa sọ pé morning. In English they will say morning, but in Yoruba àárọ̀. Àárọ̀. Midday. Midday, ọ̀sán gangan. Midday, ọ̀sán gangan. Midday, ọ̀sán gangan. Evening, evening, ìrọ̀lẹ́. Evening, ìrọ̀lẹ́. Evening, ìrọ̀lẹ́. When they say evening in the English language, you say ìrọ̀lẹ́ in Yorùbá. A máa sọ pé evening ní Gẹ̀ẹ́sì, a máa sọ pé ìrọ̀lẹ́ ní èdè Yorùbá. Night, night, alẹ́. Night, alẹ́. Night in English is alẹ́ in Yorùbá. Ní èdè Gẹ̀ẹ́sì a máa ní night, ṣùgbọ́n ní èdè Yorùbá a máa sọ pé alẹ́. Midday, midnight. Midnight, òru. Midnight, òru. Ní èdè Gẹ̀ẹ́sì a máa ní midnight. Ní èdè Yorùbá a máa sọ pé òru. Midnight in English and òru in Yoruba language. Then we are going to season, ìgbà. Season. When they say season in Yoruba, it's ìgbà. When they say time, it's àkókò. Season, ìgbà. Dry season, ìgbà ẹ̀rùn. Dry season, ìgbà ẹ̀rùn. Dry season, ìgbà ẹ̀rùn. Rainy season. Rainy season, ìgbà òjò. Rainy season, ìgbà òjò. Rainy season, ìgbà òjò. When they say rainy season in English, in Yoruba, it's ìgbà òjò. Tá wọ́n sọ pé rainy season nígbà nínú Gẹ̀ẹ́sì, a máa sọ pé ìgbà òjò ní èdè Yorùbá, ìgbà òjò. Summer, ìgbà òòrùn. Summer, ìgbà òòrùn. Summer, ìgbà òòrùn. Winter, ìgbà òtútù. Winter, ìgbà òtútù. Winter, ìgbà òtútù. Snow, yìnyín. Snow, yìnyín. Ìgbà winter, that's during the winter is when snow will come out. So ìgbà òtútù ni a máa rí yìnyín. Ìgbà òtútù ni a máa rí yìnyín. So that's during the winter. And spring is afẹ́fẹ́. Spring, afẹ́fẹ́. Spring, afẹ́fẹ́. Harmattan, ìgbà ọyẹ́. Harmattan, ìgbà ọyẹ́. Harmattan, ìgbà ọyẹ́. Sun, when they say sun in English, is oòrùn. Sun, oòrùn. Sun, oòrùn. Storm, ìjì. Storm, ìjì. Storm, ìjì. Time, àtiwájú time by àkókò. Time ní èdè Gẹ̀ẹ́sì, àkókò ní èdè Yorùbá. Time in English then àkókò. Àkókò ní èdè Yorùbá. Seconds, ìṣẹ́jú àáyá. Seconds, ìṣẹ́jú àáyá. Seconds in English, that's ìṣẹ́jú àáyá in Yorùbá. When they say seconds ní èdè Gẹ̀ẹ́sì, tá bá ní seconds ní èdè Gẹ̀ẹ́sì, ìṣẹ́jú àáyá ni ní èdè Yorùbá. Minute, ìṣẹ́jú. Minute, ìṣẹ́jú. Minute, ìṣẹ́jú. Wákàtí. Wákàtí. Thank you very much for watching our YouTube channel, and please don't forget to support your girl by liking, subscribe and share. I love you all. Thank you.